ọdún kan ogun kan o. Bàbá mi o. Ẹ̀yin lọmọ ológun lálùdí ọmọ kọlógún ọmọ àlè lọ́gbọ̀n. Ẹ̀yin lọmọ yahoo kí ó kú ní ìwé ìṣẹ́gẹ̀ mí rí o. Ọ̀kàrí, orí rẹ̀ ó kún kì. Àṣẹ. Ó jáwé gbégbé, ayé ẹgbàgbé ẹ̀ṣẹ̀ mi. Ọ̀tá mi gègé olú gègé. Ṣàngó olúkòso ọkọ̀ ya gbéná gẹ́gẹ́ lọ́nà oko. Ọ̀tẹ̀ gbóngbó ọ̀nà sómi sùúrù òkun bá ń bí ọkọ̀ ya. Ẹ ṣeun ẹjọ́ wọn ojú mi ṣe. Ẹ ṣeun. Kára ó lè bàbá o. Àkàndé. Kára ó lè o. Bó ni. Dáadáa ni bàbá o. Ó ṣe tójú rẹ̀ wá kọ́ ẹ lọ́wọ́ báyìí. Ṣé wọ́n bá ọjà ní? Bàbá wọn ò bá mi jà. Mo fẹ́ rí yín ni. Bàbá, mo béèrè nǹkan lọ́wọ́ yín láti ìjọ yìí. Ẹ sì ṣe fún mi. Ó sì ń bẹ lákàtà yín. Àkàndé. Ó bàbá. Ọ wà ní kí n ṣe nǹkan fún ẹ tí sì ń bẹ lákàtà mi ìwà ní í ṣe fún ọ. Bàbá ẹ ṣe fún mi. Àkàndé tí á wò kí ni nǹkan náà. Bàbá mo ní ẹ wò mí lágbára. Ẹ jẹ́ mo fẹ́ di akọni ọkùnrin, mo fẹ́ ní agbára ni. Àkàndé. Ó bàbá. Àkàndé. Bàbá. Àkàndé. Mo jẹ́ bàbá. Ẹ̀mí ló mọ̀. Mẹ́ta ni. Èyí ń kò lè ṣeé ṣe. Bàbá ẹ dákun. Àkàndé, ìwọ tó yẹ pé ìwà jàgídíjàgan ló máa ń wò káàkiri gbogbo ìlú. Kí n tún wá ró ọ lágbára. Sọ́ọ̀mù ọ̀pọ̀ fẹ́ bàlú jẹ́ fún mi nu. Bàbá ẹ dákun. Ní ìṣìlò. Àkàndé. Bàbá mo ṣèlérí fún yín. Sọ̀rọ̀ tó ń sọ yìí só sì dá ọ lójú. Bẹ́ẹ̀ ni bàbá. Só dá ọ lójú. Bẹ́ẹ̀ ni bàbá. Àkàndé, ó ti dákọ ní ọkùnrin. Ẹ ṣé bàbá. Ó ti dẹrù jẹ́ kí gbogbo lẹ̀kílẹ̀ ó ti di pátákó ẹ̀kọ́ lónìí ajá ó ti dẹrù jẹ̀jẹ̀ kílẹ̀. Àkàndé o, tẹ̀lé mi. Ó ti dígí ọ̀gẹ̀rẹ̀ gbẹ́ràngbọ́nà ó ti di pátákó ẹ̀kọ́ lónìí ajá ó ti dẹrù jẹ̀jẹ̀ kí gbogbo lẹ̀kílẹ̀. Jíkùtù pé kó ti kú lọ́run o. Àkàndé o, Ó bàbá. ó ti dákọ ní. Apá ayé ò lè ká ẹ mọ́. Apá ọ̀tá ò lè tẹ̀ ẹ́ mọ́. Ó ti di ẹbọra ńlá tí ń dẹbọra ńlá mì. Àkàndé o, Ó bàbá. dídé ń gbà lọ́wọ́ mi. Gẹ́rẹ́rẹ́ ewé ojú omi kàṣà ìbómi rìn. Gẹ́rẹ́rẹ́ ewé ojú omi kàṣà ìbómi rìn. Ọ̀gẹ́rẹ́rẹ́ ewé ojú omi kàṣà ìbómi rìn. Ọ̀gẹ́rẹ́rẹ́ ewé ojú omi. Ọmọ kékeré ṣe báyìí máa nípa ló wà náà gbà ọmọ kékeré náà. Ẹ dúró síbẹ̀ yìí. Kí làwọn ọmọdé wọ̀nyí ń ṣeré fún? Ẹ sì wúlò. Ó yẹ lọ kó sínú ọgbà mi èmi alákọ̀ọ́ta bíi náà ọmọdé ènìyàn tí ń gbé inú kòkò ẹ̀pà fi yẹn látọ̀ pa. Ẹ lọ fẹ́. Ẹ lọ kó sínú gbà mí ilé ẹ wúlò. Ń fi yín jọta. Kò ní dáa fún yín.